أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. أرى الخلق يمضي واحدا بعد واحد فيا ليتني أدري متى أنا ماتي فيا ليتني أدري متى أنا ماتي. إذا كنت لا تدري متى الموت فاعلم بأن بسم الله الرحمن الرحيم. ألم تر كيف ضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء تؤتي أكلها كل حين بإذن ربها ويضرب الله الأمثال للناس لعلهم يتذكرون. ومثل كلمة خبيثة كشجرة خبيثة اجتثت من فوق الأرض ما لها من قرار. يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا ومولانا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. وبعد أدوكو لو سي أودو لون الحمد لله أترى لكم كاتي جفوا سوغر النبي ومحمد صلى الله عليه وسلم إكيو لون أولو لون كما با النبي أتي أورا لرطان صحابة أتي بقوا مسلمين تي أنت لجبنا تي النبي وصلى الله عليه وسلم تفيله titio fi di ojo gbo dal kiyama. Allahumma amin akibu buwaye assalamu alaikum
ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته gagabi ati se mo pe oni o si ninu ojo ta ma fi se program so sugbon ti o ba nidi obirin je ku molu ndi ni pe ojo program wa ti mo pe njo Friday a man se tafsir njo Sunday a man se fike to ba di jo Wednesday a man radio program ojo meta ta fun wa lori Facebook nu ṣugbọn ti awon okisan kokan ba kan wa tori pa ma nso awe se afa ori Facebook ṣugbọn ogbodo ba won da si tin lo to ba ri pe o le lo nkan fun daada ki se wa ti ori Facebook nikan ni amoduto amowo to ba lo fe wa lori Facebook to ba ri wa abaje oran yan ni ogbodo ko kaka be ya mo wa lori Facebook to ba ti mo ki se teyan ba si lori Facebook won oni bi lere ngbe si aye re yi pe why ko le dijo gbere kama kun bi re why to fi wa lori Facebook ṣugbọn lọn le bi o le dijo gbere kama yi pe why to fi wa lori Facebook to de ri baje to le ko tori pa na bi so ba pe man ro amin ko munkaron falyughayyirhu bi yadihi en to ba ri nkan to ka ko ninu yin tori nkan ti o da ko fo wa ara re change e olagbara ti le type te ba safa mo se pe mo buyan to ba so nti oda pe nte so oda ko se ri fun tori nto fe ti gbo to type nkan be ti won an to to an type bu o je do la like amo abon like unlike aburu so iye ba to ba wa lagbara fabi lisanihi anabi ni olu ahan re awa lagbara ta han alagbara tenu tori pe isi afa ni pe ko pepe ki se ko kokan ma kagbara ki oju agbo abiko ama fe to nbi asalatu won oran leyun ki zo rin tolon fi ranu aliwula ma wara satu lambiya awon afa lo dogun awon anabi olon ehn won so won ka dogun asalatu ma lo saarin awon obi olobin se ta awon afa dogun nu ima ka ko ni lesson ka ko ni nimo ka se wasi isi awon anabi olon te le dogun nu se ta yin dogun lo ninu eleketa fabi call bi ori n bible o ko leyun to ba lagbara owo o lagbara ahan anabi ni ofo kan re yi pada awon ori bible nu a le soro sugbo ogoro so ko ti baje video kan be awon yen se gbe jade boya bi jerin jarun ko ju emi loju ke eyan ogboru nkan be akala se eni to so mo nbo mi o ko ko center ni da ko re o standi bizaro ke ma da ko a da ko lale tuji ba fi oro standi ma da ko le lale ale daruko sugbon mo nti lete ti bo die die to ba tasiko gba ti a ba boloju so a boloju naam video yin awon yen gbe kaaki pe won so wi pe ibere nu sare ti won bi mumini ipe omo university to wa university se ni ma bilere abd afgb tabi ko ma bere bi si lowo re pe awon ti won bilere nu sare yen awon ti won o ti ni ko dada won jo olon ni sugba won eni olon pataki julo eni yen wa so tori pe ki zoro gidi teyan ma ran teyan ki oro bu to e ko ye pe adawo n be lori Facebook yin te te mo te to e ko always on Facebook ni te si riri kuri te le soro lohun obi lere tabo to lo n share ru nkan buku be intel yen so en le ko ti e bo ti so direct sugbon summarily tabi ki n so pe koko nu we ko la so tun le ko le ni pe en ti ba n se taso wufu ti ba n se sufi to ba ti se sufi won o ni bi mele ko ni bere kankan ti o bi o lere nu sare o so be seri ale ile mo idajo ni sufi awon ti en pera won ni sufi ti en pera won ni taso wufu ale e ma dajo won e ri emi ko ni ma so dajo won ah in fact mo ma like ka won yo ma bota ba won
ni man so level of odo won ke se ri nka lo video ayo lodo e kan pa ri ko so la ko be se n be wata ten ba lu su na lo ko je ten so so ku so wallahi ma ke ka mo to so oda loju baje ke ka jo ma na ile e zoro ja e ma be wata ba won ka mo wa fe sin yo video yen ko ni tuma ati wo pe aburu tin be nu jawaru ma ni koja nte ni yen so primary oro lo so awon university oro wu le n benu jawaru ma ni se be boy ma n fo bota ni n ja ma ni eh o ti baje eh kini kan won ti tun se nkan kan se bi n ta n so fun yin pe in te gbagbo to wa nu jawaru ma ni lawon afa yin Nigeria n so jade enikan kan yo si ni bota ke so pe n ti an so oda eh ti benu jawaru ma ni na wa lu si na wa di ma wa kekeke en ti awon ni o ni mistake oya mu ti asuna to wa je pe mistake ibe ladusuna n gbe ka ki oya so boya ti asuna kan wa to wa pe mistake ibe o to si in ti wori ni mistake ti se mistake ni iwo wa so pe n ta wa ri ni mistake nu jawaru ma ni ki se mistake iwo jade soro oro na e ma bi ni won fe assess network assess o ni ran inshallah wallahi yasmuka minan nas so a so ta le network dakun olorun ba ni mu network do so ki se side todo ti nikan o side todo ti wa na network yi ni o ko lo won sanu ni o so nta fi le bota a so ni network o tan re ni o so ti gba wa satani ibe e ba se awusu bi like ki satani ibe o sa lo so ti ati gba ba sa awusu bi like satani ibe pe awusu bi like mi na shaitani rajim kisi ta ni bi network o se kini o ko sa lo na'am aburu nu jaru ma ni to wa nbe e me ja fi si reality so ri gbogbo wo ti o si ajo lopo lo re ajo so mo nti en pe la ajo net to le fi jo oro to le fi jo oro iwo na bi won ni jaru ma ni won kan so to ma nbe ni eh si giri kan ni okay kilo wa nbe to ti igboru re lenu afa awon ara Nigeria so nta so jade nu jaru ma ni to ti igbo dogu re lenu won ki ale ki le ni o change yesi injo ni an wa so nkan yen teni kan bota nu yin pe o si lele e ni bota we don te ba bota awo wa ma tu na ngba te ti wa play video emi mo ku we owo ile yo je mi loju ko si wahala kaka e ja gbagbe re ki se pe nitori ipo ti lo e ma si mi gbo yo tori awon kan ma nduro lori pe emi na wa ni nto ma nduro le lori pe e wo oro to ba ti lu eja file eni yen le ti tuba sugbon ki si ru oro ti o wa lori social media oro to ba ti wa lori social media yo ma news ni yo ma news because ngba ma to share re ta ba ko share re definitely any kan na godo wa to na godo clear run ti ma tin share aburu yen ki ti e na o ma jade bi to lo ba ni yo le jade de antivirus ni virus wa nta wa antivirus si ngba ta ba to gbo na ni o se so kale emi o gbo ri tele mo se gbo bi jerin abi jeta new kini na ni new release ni ko ki se old school emi afa ma date ti an se but mo o ke we alhamdulillah ati clear run kan bayi lo pe awon aburu ti nbe nu akida awon ti a je onutori ka ni o nkan kan igbagbo won ni o nkan kan ati so tele tele but now eni kan wa bota loni n to wa je ki mo bota ni o koda mo n gbo bi mo se n gbo ni mo send di notification yipe inshallah to ba di ale so ma soro ni lori ariri kini ka egun oluwa abi kini ma n jeun so ndo wa bota o wa so pe nti so Suleiman Farouk so e ma ja ohun ti e to ba fe soro yo ko ma fe joro bayi bi eni pe o ni usnugu dawa methodology en ka ma takura wa en ka ma teknika so anybody le need different opinion lori oro akida different opinion lori oro akida different opinion lori oro akida o wa wi gbogbo woro
woro woro to wa gbiun oni emi wa fe soro le lori oni awon eyan kan be ti nti sewu so sewu won si sewu won so ni pe awon ko wa soro lo bi pe alabosi la won n torika alabosi gugun ni o ko wa soro lo bi pe won so pe ogbe to ba se sufi won oni binere ni won so pe seru se adam so nti sewu dogbon tra lati so alabosi ni o I manage your nanny, inshallah. So, I manage your nanny. But look, go along. I see the manage. Motili Kalara, I want to tell you. Motili Kan, for while the program by. So, ahem. Emma Bo, said the boy, Etty Day. Emma Bo. Tori yin lo je nso yi pe anybody to ba comment ira daada kun o block e comment di wa lowo so comment ira to ba ti block it because nigba enikan wa nigba ma tech ni pe inshallah to ba di asiko bayi enikan wa comment ke se le wa topic ni so mo ko wa wo mo ro ko en to gbadun ni mo wa lo wori wallu e mo a ri ta video ti mo bu le be so re lori gan teni yen se o ti share ni 5 hours ago awon yoruba ma nso ro kan wi pe eyin esu mi lemi ika won le yin esu mi lemi ika eyin esu igbe lori igbe ika ehan ene kan wa nbe nu awon baba wa ladugo yi tajon silam lord association tama ti a fe soro mi tin won ni e wa bi yoruba to so pe eyin esu mi lemi ika e so fun ka na ko su mi daada e so fun ika ko ma su mi bu ngba ti eyin o le so ba won ti yin pe a oro buku le nso e o se a video nka yo ma gbo lo talu su na baba fe correct aburu ewa ni se le wa topic mi wo la so ta ni oni je ya sare se ri ko ni yo ever bule pa ba won ja o wallahi en ti oni je ya sare hadith o clear re ni si won right o olohun ba le ke olagbo in ti won so won right awon kan be ti oni je ya sare ah abi ta ni wo ni bilere idajo ti won ni bilere oro ti won ni bilere question ninu sare wallahi awon ti an soro yen won right ta ni won ni bilere oro e ba n so pe gbogbo en ti won o ba ti bilere oro ninu sare e so fun pe keferi ni ti a ko fun ayin le pe ayin keferi yin meri wa ni o mo so toju gba mo ti so en ti won o ba bilere oro ninu sare leyin enikan pere ti won o ba bilere ibere leyin enikan pere ti se anabi wa muhammad sallallahu alaihi wasallam ti won o ba bilere oro ninu sare e ba n so be ni pe keferi ni ko le ba won kora le se fe ri kin tete prepare le lo je n kokko gbo wa pe ta ni won ni bere bere lowo re ninu sare abi kila kini topic na aha to ta lo gbo lowo bere sare keferi lo gbo lowo bere sare ki se ya sare o ibere sare iya to nbe laarin ibere sare ati iya sare ati domo to le kobiru meteta la clear la le inshallah ki sare o kokko fun mayan oto ni iya nu sare oto ibere nu sare oto ewo ni keferi o ni se nbe keferi o ni won o ni bilere ibere nu sare emi ko mo po ni sori ka lo ni keferi bayi address lo gbe wa alaye awon afesin lori re a si clear re en ti won ba ti bere ma ro buka lowo re keferi ni se won ko fun ayin ni pe ayin keferi o clear agboye baba agboye alaye sale ti ama si program se to ra tun ni le ke o lale sugbon wa ati bi awon ara le to won ma binu n tó yẹn bá rí ibi níbi ìwọlẹ̀ kọ wá bọ́ ta kọ́ máa ṣe bí ẹni pé ọmọ kí ó kàn án ṣe nínú súnà nínú kìtàbù àti súnà ààrẹ rí báwọn kan wọn ò ní bí léèrè kọ wá kóòtì kìtàbù ọ̀hún kò kóòtì súnà ó dẹ̀ sọ ní bẹ̀rẹ̀ pé ààrẹ rí pé wọn ò ní máa béèrè béèrè lọ́wọ́ àwọn kan nínú kìtàbù nínú súnà nínú láti rẹ́ẹ̀rí rẹ̀ ọkọ̀ wá ń lójú ọ lọ tí kí wọ́n bá alolodo ni ki yo ba ni en jo ba paro ni o le leri won be ni alikama ko se leri kekan alikama so t
material ti ma ti koko soro ninu re so oni ko lo wara so ti ye bayi in mama mu ti asa odi in lo ti ara bu ko yi to re mo ni ah ti awon fa lu suna ti a gini ka nkan nkan ti a mi siro Cairo so oni rihlatun ila daril akhirah rihlatun ila daril akhirah irin ajo lo sorun o ko ti anu irin ajo are mo bo en to se toko ti ai didun ti don kika ti dun ni oriko tin pare ki se pe yen mo fi ti atole yen mo ka ne opoloko ya ka fi ti atole bayi tori ori pe o ko re kan tin pare kika ni kika lo dun so ti ba a fi nkan ha so mahmud al misri so ti gba o tun ko al mahmud al misri ara misro ani ase imi tun bambi so tayi o le gba tori pe ki sojo wa si ka kekpo sa kesi pe in te so im right te ni wo ni bere lowo awon sufi ki se ru sufi won ran won te yin se o e ma ni en ta sufi wa e ma ko ti nko yim alago si ni wa e te fi lo ka ti e nko yim lori oro yi e wa ma ko ti nko yim ke nko yim so pe en ta sufi wa nu esin sa ni ko ti ta sufi se ru ti ni ta sufi torika te yin se torika shaitaniya esu lo design re fun yin rihlatu liqulud ad-dar al-akhirah to ti dubai baba mustafa murad so kuliyatu dawa jamiatu al-azhar lo wonu re bugun ta nso oba nbe ti a meji ni to ti ara misro meji ni akoko la koko ta ba lo sinu ti lati mo so yi page 1 abi page 206 page 206 so agbo to pen ti won ba bi lere bere nu sare keferi ni mo nbo nbe o aha mo nbo nbe o keferi ni o ti won ba ti bi lere won o wa bota o keri e bota pelu tia sori won la wa ni to nna bo lori oro yanrin to ro pe to so pe yanrin ni abi se computer sori pe in fact and you know se loju ti bayi kan ni bi taye lajude oro ti e odijo thursday mudiru jigini apa mu bi kan part 2 4:30 awule ti pari tele tele so 4:30 gbogbo nte so baba ni fitina tu liqabr wa su'alul malakai sar ya ya fitina fitina nu sare fitina nu sare fitina be ati ibere awon malaika meji ti won bere ibere ti won bere lowo muslimi mumini awali yu olohun won bi won lere e ma mo pa baba nke feri eyin kini buku yi te ba so pe se o kan ku ah ti ro baba ni won wa bi lere so be mo pe nke feri ni abe mo nte nso ni se wo omo ti mo lo soro yi o bere daada o ko ka pari re ni o oni e awon sabe ko si le je wali olohun so ko ti bi en se le je wali olohun to le to sabe ori e pe nbe on to le to sabe a wa so pe anabi n se sabe tan loju aye anabi anabi n so ba muslim ke ma ko nbe to re n ti mo gbe nu sare won ti n bi lere bere iwo na lo so ni so ri ko ti mu re ki ma ka ti akan gangan lale abo ti gbagbe oni ko se e lo wo video yen ti n ba paro awon ni a ma n paro wale awon bidia ni to re wule ti paro ma nabi se ni won wa ni paro ma en ti sa nabi oni en awon sabe ko se n to le je ije ni olohun to awon sabe n to to okay o wa n soro awon ni olohun pe iru awon abawa won ko ma n ke oku ni won se kini kan ni sa awon abaye gangan so pe won ni ba won lere bere nu sare se won ka wa si re se won so jade toba ni alare igbaraga ode awon afa to ka won to si won ise ni olohun won o se so pe no awon afa wa ti koje ti won bere bere lowo won nu sare in te egbole ni awon afa yin gangan le nso an baba won o se so pe an baba to ka won ni ke awon eni olohun ti en saaju won ko ni ah won o le bere bere sare lowo won o an baba won o se so be ngba ta nabi wa nsin awon sabe tan
tin sin won tin gbe won sinu sare tanabi wa so yipe istaghfiru li akhikum istaghfiru li akhikum fa innahu al ana yusal anabi oni oye ma toro aforiji fo ma ya yin tori pe won tin bi lere n to gbele aye se bayi shewu wo ninu awon shewu te ni to ju awon sabi lo na kasika mo to fi ni won ni bi lere anabi ndi on di sare awon sabi ti o pe ti o ma sadua pe ko lo nko fa awon le na wali yo lo ju won lo abi to ni won ni bere eru yin ti koja papo o de ti bole awon afa ni kama ba fi pe afa wa te ba lo wo nigba ta afa ife coach oro o coach oro ibun ko yim ti gbogbo yin ma n coach re lori oro sufi ninu tira awon ta mo si ar-ruh elo ka tira ba bun ko yim ar-ruh won salaye oro be baba nu ko yimo ni se ri awon hadith tin so nipa adabil qabr wa masa alatu munkari wa naki ati bi munkarati naki ro se bere bere mutfakathiratun awon hadith yen ti poju mutawatiratun mutawatiro ni mutawatiratun won da gegegege o ti ma hadith ta wa turu nu mustalal hadith to ba ma je n to so fun o so ti bayi uwa ma ro wa wu adadun kathirun tuhilu li'adatu tawattu'ahum ala likadhibi kinyo ma jeta won ke o nte npe mutawatiru no hadith to je pe o ju o ti ele deny re awon to gba won awon sabe won po baje won po awon to gba won tabi won po ki sa hadith te so pe abe nikan lolun gbo le na nabi won po hadith ti so ro npa aya sari awon sabe ma ni mimo to deju half number sori kini ke ti iya ni kan ba ma disturb mi pelu ko ni a fi be to ba tasiko ma so ko mo fi be a ile gani ta baba mi o debi ngba ta challenge won pe ko won bota lori oro ka wa se debate ta won lawon yo sponsor re lori oro oniyan ride se be ri pe kan ri wonu mutawatiro ni on si olon sallallahu alaihi wasallam ninu hadith iti imam wa ahmad gbawa bukhari gbawa odi meji imam muslim gbawa latodo asma bintu abi bakrin asma o ma bakri ola nabi so pe ma min shay'in lam akun ra'aytuhu illa ra'aytuhu fi maqami hadha anabi dunjo nabi so ma sabe pe o ye ma bere nkan to ba wu yi ko si nkan ti mba ri bi ti nti ri tele tele ibi na ni ti ma ri bayi won ti se kashu fo won ti si gaga gbogbo nte ba fe bere e ma bere e anabi ni hatta aljannatu wan nar to fi dori aljanna bayi mo wo bayi mo se joko yi mo se duro yi mo wo na mo se duro yi anabi wa ni wala qad uhiya ilayya olorun ti ran se si mi wi pe ti mo doju ko yi olorun deyin wo nu sare adewo olorun sele si nu sare esin soro sare e ti e beru e wa soro islam awon yen wa rerin loju ago se ba won abata na se rinu se bishop adam se rinu se abati o ma se wa si ti beru olorun ma wa le mi yen ibero olorun le yin gbe wa e nti esin den gbere e to wa le na yin ma wa bayi se bishop kamal se rinu se bi abalagba jita na se rinu network yi e ba be kojo a mo ba won soro won soro ibero olohun wa lemi yen nigba te ma so pe mo wori ta je so bi ko si kini kama mo le bi ole ibere nu sare ta lo so be ninu awon to saju yin lo la kana binin eh sa fi yun lena e jo ja biri ile yi soro oja e jo eyin se wa eyin karamba ni adini te n bo tai e dakun enu baba wo le ti gbori ti be ma n ko ti awon nkan mi pe awon afa lo so e ke ko ti baba wa se adam pe won so be e do e ko ti won e ko ti baba wa se kamalu dinil adabi rahimahullah iko a baba lo so fun pe won o ni bere
won mo ke o de bi abi nkan mi ta bo wa so ta ba yan ba se amani won ta ko kini ke eyin te yin so e ko ti pe nijo ka gbo lenu Sheikh Adam se ri pe yin le ya ya ku ya nijo ka gbo lenu Sheikh Kamal nijo ka gbo lenu baba Mark nijo ka gbo lenu baba Aki a gbo po ku gbo lenu baba yi ti en fi jade laye ki wa lo de anabi ni won deyin wo ninu sare Usman ibn Affan bo se je agba sabe to e ba gbo okunrin wo to wa daru okunrin lo tu ba riri oni awon sabe tanabi fun ni ro aljanna tanabi ti fun gbe aljanna lataye se ro awon eleyin wo to abi lere ki loruko re aso ti e ka ti a okan gbo ti ala se ni eyin Usman ibn Affan ti a ma n soro ali kiyama legbe re ke sab emi re sheki ko ni sunkun e ji won soro sare baka yo bu ekun ma n poju ki lo de ke le mu marama to ba di bi oro sare awon sabi yo ku wa lo bi le ko Usman ki lo de oni se mo wi pe al qaburu sare te nwo awwalu manazilil akhirah on le kuli alikiyama ti oro eyan ba ti rorun nu sare fama ba da wu aisaru in to kan leyin re orun fun yan sugba ti oro eyan ba lenu sare teyan ba da kadawu nu sare fama ba da wu ashaddu in to tu kule yin re lagbara in gba omaru npo kaka ku lowo ti an gun ti enikan na won ti n daro omaru igba omaru akamutafa adalita o se dajo laarin wa o se daada o se deede in wa n royin e anabi lo wa aljanna o lo se kini kan omaru ni to ba dijo gbe kiyama in fi o se leri pe wo lo so pa anabi so pe ma wa aljanna sanabi o so fun omaru pe wa aljanna mumini gidi ma wa bainal khawfi wa raja laarin ipaya ati beru tori pe ise mumina lo kan yin fi balẹ to ba te wa sibe ni pe ya tolorun jo sign re e so sabe to fun buri pe awo ogodo diwaju olorun ko lorun so pa ni lo e so sabe na alesin mi le mu wa esin mi o le mu wa e so sabe na sabe wo ni o so be ni awon sabe ke ka ko te pe sabe ko so pe oro hun ti yanju waju olorun o e so in to lorun so ta ni ko na be le ko so ku so eyin kan bo be be ru jo ke je te gbo kankan ni ema binu network yi ni nsi won ran won ran ba ya bi wo olorun e ja ma manage e be e to e ke bo ta keke ni ke ibere ibere nu sare keke fun topic pe ibere nu sare be ba ti e le bu won pe boya won je se wu yin won je mu kan daran yin won je kini kan te e le correct won eyin kan so to de correct won awon yan na ma gbuti ka lagbaja ti so pe won o bere bere le owo wa o ina sare o e da ke ni e ni so ro na side ibe se bi n to wa nu jaru ma ni nanu pe to ni sufi kan ba se mistake oni tori ka ti jani kan ba se mistake anybody inu tori ka kan kan o gbodo correct e n to se mistake na ni to right ati ka jade na ki le an paro si pe won ti tun do jaru ma ni se te je ma tun se nu we se yin tun se nu gba yin kódà ní ìdíkà ẹsẹ̀ máa wọ́gi lẹ́jà rẹ̀ rùmá ni tó bá jẹ pé àbá máa ráwọn nǹkan tó wà nù rẹ̀ nínú ṣe sí yín ni kí wá ní ẹ̀rí wa àfa wa ni wà á mọ fìtínà tó lè kọ borí ṣé ẹ wá rí fìtínà nù sàárè tá à ń sọ yìí tùfùtánú náà wà á ibẹ̀ ni tàárí ò ti àdẹ̀wò o ni yọ kẹyìn fitina ọkàn gbogbo àlùú mọ nínú sáré ànábì lọ sọ bẹẹ sọlá sọlá ọwọ ni kí máa ka ìfẹ máa kalẹ ọkọọkan ṣùgbọn wà nínú tíráàtì mọ sọ yìí àfáà ni ànábì wa àdìsí ta fẹ káyì àdìsí yìí ìmọ̀ muhammadu lọ́gbà wa nínú àdìsí ya wa aisha bàbá wa alibana wa hasana rẹ wọn ládìsí tọ́ Quran chapter 14 gbogbo eyin mumini eyin muslimi te nwo mi e lo sinu suratu ibrahim ohun o mu sura keke wa ko ma di si wa zuba ti ni change network yo ko mu
komo adisiwa komaya kuraniwa ejo lasa surati ibrahim quran chapter 14 fast kini 24 lati fast 24 25 26 27 olon clear o ti te se ave man so yo se ri pe fe lodi ede bayi won ta ka ya qur'ani won ta ka disi anabi sallallahu alaihi wasallam adisi yi anabi ni oma niyan won o gbejoko oma niyan wo ar-rajulu salih ar-rajulu as-salih mumini to je nire mumini to je nire won da joko nu sare re ujili sa fi kaburi ujili sa fi kaburi tori to ba ti sori majhuru ni amwa o wa la mole ko da kunle so fa ire re o tun ni di bi e se ko wa e sa fi yun le won da joko anabi wa ni mba da joko won wa so fun pe you call lahu ma hadha rajulu الذي كان فيكم تاني arakunrin to wa ninu yin tele tin soro esin fun yin kila ma pare fayaqul mu'mini to je olugbagbo odun to je anabi li bayyinati min indillah gosi ma anabi ni salaye pe won na e ma binu to ba ti se din sin pe a ma lo wifi ti a fi abi ka ti ejo yin mtn na man se wele ile si to da die ni so anabi ni sallallahu alaihi wasallam wo yo ma so yo ni anabi de wa ba wa pelu kini o pelu ona ma fasodakina agbagbo wa yufraju lahu furujatan qibal an-nar wo wa wo opun fun bayi ti o ma wona e nte bi lere bi re won opun ni binu sare re won opun re fun bayi won opun re fun ti o ma wo ina bayi ina kini won wa so fun yo ma wo ti na yen do gere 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 won wa ni unzur ila ma waqaka allah lo wo n to lo n lo ko nbe ibi to ba seru re kanu olorun ni o te lanabi sallallahu alaihi wasallam won to wa ba fe yo to mo wa le janna bayi wo to ni aza maq'aduka minha so ra le janna aye bi to de si ile re gege nu inu sare ni tin faye re le na tin fi han wo wa ni tori pe esin to design fun oluse ki se se ti se u ka wa design awon na na ara pe ati change kini to lo ba ni ko na da so awon na ma ni afi ni woni bi awon lere nu sare yoba ni kini kan ma re en ti o pelu ko ti o di wa la ni wa so o dare ma sugbon o pe ti o wa di wala na won wa so pe aye re ni o inu na aye re ni inu aljanna riwaya di ti ka gbe wa ba riwaya kan wa gbe wa ipe inna li abuda alimumina dadu dadu oma niyan to je mumini elewa nu musnad imam ahmad imam wada abuda hudu gbawa imam hakim gbawa ninu hadisi albarra ibn al-azib anabi ni oma niyan to je mumini koda mo ti gbagbe waka se adam kan won fi hadisi ida waka ti mo gbonu kese ti ri wallahi la se sugba na ti bi a se da ma won ne kini kan to ba ti n bo wa pe yo sa ko egun owu lowo won a ni tun siju wole re ninu alijanna taratara dide nile ko si ma ka lo mo sa ran ti orin nbe iran ti bi a se wa da yoku ma so hadithi yi ni se adam ni a tun jo na rahimahullah ipe anabi ni tomo niyan ba fe jade laye to je mumini awon malaika won wa pelu owu funfun ti o ma run futura re ale misiki lati nu alijanna
so ti ba oju won ma temole bi gba to run ba yo anabi salaye re anabi ni ti won fi gba emi yen won fi sinu kini wa ngba ba gbede nu sare anabi wa ni a meteji won amso fun pe ma di nuka wa ma a woni fayakul dini yal islam eni o ma dan lo pe esin islam fayakulan lahu ma hadha ar-rajul alladhi bu'itha fiikum talenti an gbe de nu yin ko ma gise fun yin fayakul huwa rasulullah anabi ni eni o da mu'mini ni o ma da fayakul la wa ma ilmuka won bi le pe kini ma re fayakul yo ma so pe qara'tu kitaballah moka qur'ani moka qur'an imare kini ma re yo ni moka alquran fa amantu bihi mo si gbagbo se ri pe yan gba qur'an ni gbo mo nbo nbi te ti gbagbo o fa amantu bihi wo so dakutu bihi mo si pe lododo fayunadi mona din minas sama awlu pepe ko sama an sadaqa abudi pe eru mi te nbi lere oro yin malaika o so dododo o toro so oye egbalaye nu inu alijanna efibi ti o wowo ef anabi ni won wa won gbalaye ba debi pe won wa ba fe sare re ma da ba sori yi ibi oju re ba le de bayi ni sare yen ma fe de on si olon ni soro sallallahu alaihi wasallam yo wa wa ba wa yati rajulun hasanun okunrin ko wa wa to je pe ah hasanun le waji oju re fine po asanu fiya aso to wo baba nla aso ni tayyibur re orun re da orun ara re da fayakul abshir bil ladhi yassaraka hadha yawmuk ah ma dunu oba to ni ko ni orun fun o so ti be oni lojo re alladhi kunta tu adu ti en bo sade nko won obi oni beere loni so fa en so ko won ni bi alere so den ti won obi lere ibi serisi de o ri nisin ma so nu adisi n so nu alqurani funa ile pura yin kefiri wo to abo to defend iro adale tele pe oro n ti lo koda agan kadale ke o ti pe kini n pe aye ese n wo nkan ni se ni n pe kini n pe sen ta yesen wo lo mo so ba ye pe o ti pe o abi ko na jade ko so dada but awa ti so mo kan ra so slightly no lecture pe iso ku so ni pe ani jeta do mo kan ra so ko toro se ju meji mo wa nka bi ta ni o mo mo ri yin bo ni wa ti wa tawo re da ba ti gugu e da yo wa ma ni emi to nwo yi ana amaluka emi ni se re asole ise re re to se laye fayaku kino ma ni yan to jamu mi ni o ma so ah olon di won obi mi le re bere nu sare o amin ya allah gbon robuka na ni o en ti ma ti bi mumini ni bi o won obi mumini won tu belomi na en ti won obi mu so iwo olon wa se mi ni yusabbitu llahu alladina amanu fi li hayati dunya wa fi li akhirah bi li hayati inna li fi li hayati dunya wa li fi akhirah olon se ninu won o aya qur'an ninu amin ya allah to ba ti wa ri ba ti se olore jade de olon ma je se ari mi owo se mi mo bi oni dakun in ta nse wallahi a sin turi pe keni ko wo pe abisi bi ese ri ni ti ba se pe ndaye ki lokan wa gbagbe kini in ta fe ran nuro ese ko sugboro ile akida ni a le wo yin ran kẹni kan bọ ta yin se ri awon musumi kan bara fa nkan o se ri bara bara yin fa nkan ta lo so bara yin fa nkan kẹni kan ni black se ko wule ti fa nkan ba ayi se fun ra yin suru e ba won ni e won jade o se ni jade to ba di jona nigba te yan ba ri se olore o ki le yan ma so anabi ni mu'mini a ma so pe ah rabbi aqimi as-sa'a rabbi aqimi as-sa'a inu kini ka salatu igbo wa mi nkan admin e block e danu so ti ye bayi
nde ti ko eyan pere la sala tu so gan to nse ka ki na no tin kan ogbe lo bi jo e block e so awa la sala tu lori bi so e block e dandanu so in to man niyan ti se olore re jade wa ni pe rabbi aqimi saa olon oya tete ji gbogbo re ka mo to bayi ngbo ti ni pe on ti la ko nu sare yan olon olon o oya oya alikama to alikama olon ji kalikama o to inu sare lo wa o ti se olore jade si o tinu ran ko se nti ko se ni rabbi aqimi saa ata arji ila ali wa mali tin bi lo ba ki lo ba won ara ile mi to pese le fun mi la lije na ngba ti faye re han olon o ja ma lo ba ja ma lo ba olon ja anabi wa gbeda keji e wa ninu hadith yon so anabi wa ni wa innal abuda li kafiro ha ibita wa lo nu wa innal abuda al kafiro se ro we hadisi o wa ni wa innal abuda li kafiro awi li munafiq shakkum min ar rawi rawi yen wa si mi ti pe se ke firi la nabi da ko ni abi mu'mini awon afa ai se ke firi la nabi da ko ni abi munafiki nibi part 2 se a part so part 2 an to lori re ti mu'mini eyi to fese mule ni pe wa ammal munafiq e wa ri munafiki ara bi oda ko keferi kini di an bo nbe nla so pe keferi mu ni bi lere so ri gbogbo ri wa ya to ri pe shaku mi na ro wi on in ti o lo ni pe wa ammal munafiq to ri pe lo n fe ba munafiki lo bo se bo lo n lo laye o na fi bebere won pada fun olon dekun mo si wa munafiki mo si wa munafiki la fi n pariwo to na anabi wa tu gboro ya pe to ba di pe munafiki fe jade laye amole ko ma bo la to ke sama pelu handkerchief ugu pelu orun ugu awon tin bo oju won o se ri mo fe wa gbe mi bu mo fa yo fa kufa fa ni yo won ama bile won ma bile re pe ma rabbuka ta lohun oba re fa yaqulu bana bi sonu how fatali madi ha how o wa lo ba so pa keji fa yaqul ha won to bile re kini to le so npa ar-rajul alladhi bu'itha fikum en ti agbede ni ha ha en ti o ma so nu ha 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 o ni o ma so yo to ni la hadiri yin ma kankan pa re anabi ni fa yunadi munadin min as-sama an kadaba abudi o li pe ko to pepe la to ke sama lohun pe eru mi te n bi lere oro o kuro ni o paro o ma nabi un ko fi imani gidi tele ko fi imani gidi tele o ma nabi yen ki wa ni osele olohun o ni oye fe aye fun so ti be e fi aye re han ninu na pe bi ti lo nu keta para na nko bi ba ti ya connect nkan keta para na o ma ba ninu bi to wa keta para na yo ama ba nibi to wa so sare yan wa fun ma won ti fi na sare yan wa fun ma de bi pe atta takhtalifa adilahu awon e fun re bayi totan o yo si to si to si o yo si to sun wayati irajulun omo niyan kan wa ba wayati rajulun omo niyan kan wa ba kini o wi kobihu liwajihi oju ri o se ri bi oju amugbo koni se ri kobihu thiyab aso ri oni se ri matnu ruh ri orun bu ni omo jade lare ya wa ni ma donu pelu ya gbere yo abire pe oni lojo re o ti en bo sadeun omo niyan ti o je munafiki o ma be ni le pe ta ni wo yo ni emi ni se re bu ise bu to si laye la ilaha illallah kile ni omo wi yo ma ni
Rabbi, iwo Olorun la tuke mi saa. Mo ti dalika mo to bayi. Olorun mo dalika mo to. Olorun mo dalika mo to. Iti mu na fi ki o ma so nu. Awon afa tun famara won lowo yi pe se oro inta so yi. Oro pe kalika mu oto yi. So e ma bi no awon adu ta ni so ta bayi ti di were ba won iyan ma block ru won danu so ka ma bi no awon adu mi to e mo sise won o sise be won ti sun mo ti block e ti to mi o ba te blocking lo ku so ki la sala tu awon afa ni si atemi atara ni ojiya ninu sare tori elomi o ti mo pe o de ene to ba juna mo le nko en to se kikiri kan ko oro to wa nbe on ta ba ni ama yaki se question yi se gbogbo muslimi ni won bi nere ati so ko muslimi ati munafiki sinu atawon keferi afẹ men to ko sinu an wo lo ko sinu mo ro ka n gbo bayi ori ta lo si ko sinu aw yaqtasu bil muslim wal munafiq abi muslimi ati munafiki ni kan ama binu an change network ni ti ka ma ti gbe kini re de a tu sare bubble mi kolon ba se manage la le inu a so ta inshallah won ni so ko sinu ibere ni ti baba ibere won wa ni call abu umar baba umar soro ta ne npe ni abu umar ibnu abdul barri tira fa wa ibnu abdul barri ti amalikiya ni o inu kitabu tamhid oni baba yi so awon agba fa amaliki ni oni wal athar seri awon atharu adala tin toka ala tadullu abi wal athar dala tadullu ala anna alfitna fil qabr la takunu illa lil mu'minin aw munafiqin ibere inu sare ta nso ifitna yi ko le si fe ni keke ju mu'mini ati munafiki lo man kana mansuba ila ahli qibla wa din alislam bi zahir ash-shahada eni to ba ti je pe ajo ndoju ko bi kana kirun to je muslimi o ni won bi lere bere nu sare ko ba je muslimi ko ba je munafiki ko ba pere muslimi ko je munafiki ti nyo le da won bo na lere o wa ni wa amal kafiru se wa ri keferi alijahidu tin ta ko to lon ali mubutilu tin ba nkan je falaisa mimma yusalu an rabbih o sinu en ti won bi lere po lon oba re se mo pa fun ayin le pe ayin keferi ko ya se gbo be ati ni won ni bi lere won si keferi ni o laisa mimma yusalu an rabbih won ko kan be edakun ko la se ma bi keferi le pe ta lo da so wule me to da tele ngo wa laye aboro pe bi pe te ma ti abiyan lere won be fi ajenu sare ni dederin ti eni se ro pe te ba biyan lere bere nu sare won fi ya je ni ah ki wo mo ye yo in to se le ni pe awon tira ta o ibi to e ke ka ngba te wa le ke o yanrin le nte ni e ka ti ata o ibi o si pataki gan e ka ma ran fo lasa oni fa laisa mimma yusalu an rabbih keferi o sinu en ti won bi lere npa pe ta lo da wadini kini an fe bi lere esin esin wa nabiyi so wule tele nabi tele ni ngba ta yin go tele nabi le fi mo kan wo le bi lere na o ti mo ke ti ma bi lere pe ta la nabi re se wu lo da ko so won a wule bi an gan wule ti ma nto da ko won ti ma nsa re ko ni di won wule bi o era ku kini fe bi o si
اللَّهُ الَّذِينَ آمَنُوا وَيَرْتَابُ الْمُبْتِلُونَ afani tori tolorun ti so be ni pe ti mumini won bi lere olorun wa fa han mumini le na la fi so pe yin on bi dia iwo to n bo n bi dia se o sere ni o te oku ba ku ti an ba se oku tan anabi o ni ebe lohun ki fa han le na fo ma ya yin kon fa han re le na tolorun fa han re le na ki wa le ri wa ama manage o ama manage e ni bo se gba nu manage ni lale awon ale manage ni ka ara le ki o gan mo binu iro pe le ki o boya ni o wa aya a wo do mi ta fi di ta ba mi si le ki o kan a wo do mi ta fi di inshallah so ki wa le ri wa ta fi so be e je wa pada sinu suratu ibrahim aya yen la won afa tu eyin ne wa lo wo suratu ibrahim quran chapter 14 abi first kini verse 24 25 26 27 eyin na ni qurani to ba je pa la nparo ta won ne ba nparo ko lohun me tin nparo abo ni waka mudiru aya pa wa la nparo to ba se pa yin le nparo e je ka panu po ka so pe olohun o la ne ni nparo sọpọ mododo wallahi te ba wo video e ri penu re nko enu re nko le enu re nko le o sa fe defend afa won ko da islam le nse ni enu re nko le se en to ba mododo e mo o ti ko ni awon sabi awon sabi won won lo waju are re na nu en so pe ya o won en so pe ya o ni nse le nu sare o en so ke kini ka o aha ki lo de ha oda eja wa bo sinu suratu ibrahim suratu ibrahim eja bo be ki lolorun wi a'udhu billahi minash shaytanir rajim bismillahir rahmanir rahim alam tara فضرب الله مثلا كلمة طيبة كشجرة طيبة أصلها ثابت وفرعها في السماء اجا قدر الرعاية اولاني e dupe yin te belong so don sunna ma je won ojo leyin sunna o wallahi o lo do le wallahi won o mo qurale won o ma dizi o du ma ke la ilaha illallah tawaka dali wa tawaka we ba te ba fota lori platform ke ah o ma se o oro eku ko yi e ja jo baje e ja jo bota so e ja jo bota e ke ri yin jade awon eyan te so pa won o so so kaluku ti wa pẹ̀lú maximum security ẹ wá bọ́ta tójú bá kojú ẹnu òrì dẹ́rẹ̀dẹ́rẹ́ gbogbo ní tẹ́lẹ̀kọ́ máa yóò ṣe ẹjọ́ ṣe dáadáa tọ́mọ́ bá kí ẹjọ́ kí ó yanjú ẹ kàn dójú tí yàn lójú ìkíní ọwá ń pẹ́lẹ̀ ńkọ́ ó ní ayé àkùrá ní tọ́ka sí ọwọ́ àmọ́ ayé àkùrá ní kan wọ́n báyìí tó fi kó lórí ètò ó ṣe ń parọ́ ọ̀ má dì í sì wà báyìí tó sọ yí pé wọ́n yọ àwọn ani sọ àdá pọ̀ àwọn tó kúkú ṣẹ̀dí pọ̀ ṣe bọ̀ aya la wanka yi o mu ti na wa o alamutaro to mu mi wa sori akanfe ko ona yin anje opo si wa jolo ni ke e kan ma sori bu lo ba ma to wi ku wi wo paro mo lo ko paro ma nabi alamutaro olorun ni si wa nabi so wa ri ni kaifa daraba allah mathala gege bi mi olorun si fi apojuwe kan lile apojuwe wo ni o kelima tan to yiba gulu nto da e je a lo nu tafsiri tafsiri baba agba ibnu kathir rahimahullah mo lo nto fe gbo
baba ni kalima tun to yiba gbolo olorun fe fun yin lapojuwe kini tun mo kalima to to yiba gbolo to da yen shahadatu an la ilaha illa allah inti muslimi so jade ti mumini so jade laye olorun lapojuwe gbolo won enu re tin jade o ona ni gbolo la ilaha illa allah muhammadur rasulullah gbolo yi to osise to to osin gbere to te yanrin mo te yanrin ori gbugbo awon ti soro yanrin won pelenge won ala nabi olorun ko le kini kan ayem ani o tele sunna awon seri awon nabi olorun yoku to to ba ta se ola kiro to fi le tele ko gbara re ko ko olosi o ni yanrin do wa fe tele ah ah nto fi wa nkan je ti e ti bo ola awon to mo iwo mo iwo mo yanrin o lo be ma bi pe sire olorun afa ni kashajara tin to yi ba tin olorun ni gbolun to da to jade lenu o da gege bi igi kan ni to da awon afa ni kini giun wa huwa mu'minun oni mu'mini e ma wa ku juro se wa ke olorun fi gbolun to jade lenu mu'mini o fi we shahada gbolun ti jade lenu wa oni kini o shahada ijeri eni to jade lodo re olorun fi wegi olorun wa ni asluha thabitun ko je pe ipile re asluha thabitun ipile gbolu la ilaha illa allah inu emi to ti wa inu okan gidi lo ti wa okan to je pe tolorun lojo ko be ki so ogun ki se yanrin inu okan okan ni gbolu yen ti jade wa o de mi re ko da nkan kwa ko mo olorun temi temi ehe wa farihuha fi sama ketun gbolo yi ise olore re bo ti so olorun ti ni won lo record re soke igi to wa nle taketun re wa loke mumini wa lori le aye gbolo nti so dada lenu ala inna kalimata li khairi tas'udu ila sama anabi ni ate ti egbo gbolo dada te nwo e ngoke lo bo olorun o e ma so gbolo dada jade lenu ni o eh olorun wa ni tuti ukulaha kulla hinin bi inni rabbiha olorun ni se ri igi yi gbogbo ogba ni mu eso tawon eyan ma je nbe imu wa ni gbogbo ogba awon afa ni tumo re ni pe mumini oro dada ni o ma jade lenu e eni ma gbo oro sokuso eni ma gbo nkan buku lenu e eni ma gbo bismillah di popo eni ma gbo ike kene se nten so lati pare wa jala yo e ni ma gbo won won ba won o ni mu mi ni gidi gbogbo gba igi ti to je pe atosan ataro atale ba si gbo le na baba to lo agboro awon baba wa lagbaji lana agboro awon sho adam agboro sho kamal agboro baba wa bakiwo agboro baba wa madu agbo ti baba wa salahuddin lede agbo ti gbo baba yi pe gbolohun re lo temu won jade baba wa lamunigun agbo pe won se si olohun ku ni won soro ore ni won oju e bo fa won eya won o so pe won oni bi alere ibere nu sare agbo lenu enikankan embassy ni agbo ko mu kiset jade wa yadribu llahu al-amthal lin-nas la'allahum yatadhakkarun olorun ba si ma se apojuwe fun awon eyan ni o ta ma apojuwe lele ke le ba ronu ni o ke le ba ranti ni o sugbon gba wa so tolorun tun so nkan kale na alquran teyan wa ranti olorun wa kilo aya to wa tele huwa mathalu kalimatin khabithatin ka shajaratin khabithatin jutthat min fawqil ard ma laha min qarar ma laha min olorun se wa ra pojuwe oro bu tin tenu keferi jade tin tenu awon ose bo jade bi e apojuwe igi igi gwingwin igi gwingwin osan gwingwin osan to koro apojuwe buri bi igba ti en ti wa wu to ti je gbolo yen ko ni pile kankan bi igi ta ti wu inu le ni won record oro won si ehn okay come up you know network I manage e be na ni se yuthabbitullahu yuthabbitullahu alladhina amanu aya ta wa nlo ni aya ele kilo nu 27
aya 27 surat ibrahim se ti gbo to lohun ko ti waju o so ro gbolun ti o ma dia dile olohun wa ni sa bitu allahul ladina amanu allahul ladina amanu se bi gbogbo yin be ba ti e pa ba ti e ti lo le keo asa gbale dina amanu kini tumo re awon olugbagbo ododo se wa li olohun yesu olugbagbo ododo abi olohun wa ni se ri awon olugbagbo ododo emi olohun ni mo mu aduo se mo ku mo ti jara nko nlo olugbagbo ododo nibo fili hayati dunya bil qawli thabit fil hayati dunya wa fil akhirah bolun to da ti so jade lenu in fi mu aduo laye nbi nkan ko ni se won pelu gbolun yen ma komodo wa fil akhira akhira tolon da kon e ri pe usmanu so le kan yi pe sare e kule alikiyama ni wa fil akhira o na ninu sare nigba ti en ba bi en lere bere emi olodun ni fa han won le na ti je kun o da bere amon le kan to li ki mo fe ko ko won bi olorire ngba olodun lo won o mu awon du ngba ti en ba bere awon olodun lo won o mu du awon olugbagbo ododo olodun o da ko ke feri nbe mo bo aya to ba fe mo tun ma aya e wa lo ka gbogbo tefsiri pata gbogbo tefsiri o ye tun te ni le jade ti won o ba mu hadith ti mo fe so iwa gbogbo tefsiri ran so ko ni kesiri kan bo la won afun tefsiri se tu aya any tefsiri to ba fe gbe wa lo gbe kashafu wa lo gbe faru rosi wa lo gbe any tefsiri to ba patu ni kodiri lo gbe wa gbogbo ti atafasi to fe gbe wa to ba ri lo gbe wa kurutubi lo gbe wa ti won o ba so nbe wi pe baro ibn azib ogbadi si wa hadith ta fe ma so imam muslim gba wa oni anabi sallallahu alaihi wasallam anabi ni idha suila fil al muslimu sari muslimi idha suila fil qabri shahida an la ilaha illallah wa anna muhammadan rasulullah anabi ni sari muslimi ti en ba bilere no sare wi pe ta ni olohun re ta la nabi re yo so yi pe onje ri pe ko si oba ti ijo se to se aya fo olohun olohun ati pa nabi mohammed oji se olohun ni anabi wa ni fadhalika qawluhu ituma aya yi ni o anabi wa ka aya fa sabe pe yusab bitullahu alladhina amanu bil qawli thabit fil ayati dunya wa fil akhirah wa yudillullahu adh-dhalimin wa yaf'alullahu ma yasha hadisi kanu anabi so fun pe se ri tuma aya yi anabi gangan tu fun won sabe ngba ta so pe te ba ti se suna ori yin oku ni so lo bere tuma aya gbogbo hadisi pata lo gbe wa oya ki so ro buhari abi si muslim ni kan imam amadu gba wa imam abudawud gba wa imam hakim gba wa se binu nta won afa yin ma so ni pe hadisi to ba ti tun qur'an ni lawon gbagbo hadisi tun qur'an ni na wa leleyi won ni hadisi so wa so ron pa qur'an ni ti ba aya yi wallahi wallahi thumma billahi alladhi la ilaha illa hu ba nabi se tunu bi pe aya ta so yo won bi mu'mini lere bere nu sare keni ko wa ni ten kini topic kilo mini se so mo pe e ta ka nabi nu gbogbo wa afa to wa gbo to ri ke kile leyun mini ta ga ran nesin po kilo to ran te wa soro akida so n to fe ran o to re mi mo n to fe ran isu yin o to bi na isu wo ni o to bi gbogbo hadisi o ni gbogbo turuko hadisi imam ayati dunya wa fil akhirah aya surat so surat ibrahim aya kini 27 aya 27 eri pe oro ta n so oro eri ni iya sare nbe jamaa e dakun awon nkan ti o sokunfa awa wo ni e ma ka sotu ta o ba e ma ka sotu mule e won ni wo ni bilere iya sari iya to azabu li qabr o ni awon yin to le lawa ko bi iya sari e tun gbo mi e tun gbo mi anabi sallallahu alaihi wasallam sa'd ibn mu'adh aso ni tafsiri na ninu ramadan sa'd ibn mu'adh to je pe ngba to ku arushu olohun mi bayi olohun na awon 70,000 malaika wa kekun wa awe kun wa kirun sila lori bi sabe anabi gbe sinu sare bayi sare si tun fun ma
don mo tu le koburi niyan la ni mi so pe la onaja mi ni ahadun te da olon kan ba nbe ti o la ko nbi ki sari ofun moyan la naja mi ni hasad sadu mi o ba la nbe eyin o tu bota ni se le lawon ni olon sari oni fun mo won la ilaha illallah se olon kan du sadu lo ni anabi tu won so pe la onaja mi ni ahadun te ni eda kan ba nbe laye ti o la nbi don mo tu le koburi o ni pe four sisters ti ba ko gbo kunu sari o je ni re ni o je ni bi ni o sari o kokko fun mana to ba je ni re olohun ni o ki sari o ni le pada tori pe mi ni a ko lakina kun inu ni ye pe olohun ti da wa ibe ni oda wa ibe ni pe maka ibe ni oda odi lo ni to wa nbe so o wa le gba odi lo lara re eni eja wo ba tin salaye eto in tawon yo ma ri si ni pe won ma tun ta kura won in ko di oro la bayi tawon sa be n gbo ti an sunkun ti an banu je teni kan wan won ni bere won ni bere n to tona o won ni bere o lowo ta ni lowo lowo kifiri emi ko mo so ka wa tesi waju ni so ki di e tori pe network yo te je kin gbadun lecture yi sugba mo mo yi pe ati pass message die won to wa gbebere mi wa afa to gbebere mi wa ipe hal su'alu munkar wa nakir mukhtasun bi adhihi al umma wa mamutu so al su'al munkar wa nakir mukhtasun bi adhihi al umma aw yakunu laha wa li ghayriha ke se ibere munkar ati nakir ta nso yi pe wo bere ninu sare ti won beere lowo gbogbo en te ba gbenu sare to je mumini abi munafiki won ni ndi keferi e wa wi won so ke awon kan be okunrin olodo ni e ke awon kan be won ni sisi rose se ntini sisi rose won abi lere beere se so won pe ibeere nu sare so mu ya lo ni ta lo won gba re ati kole awon malaika se o ma ye awon hadisi mi ti nijo arafa nko tọ́lọ́ wọn nìkan ẹ̀yin mọ̀lẹ́ká kí làwọn ẹrù mi ń wá sọ́lọ́ wọn máa ń ti ẹ̀ ń wá kí wọ́n ní ẹgbẹ̀rẹ̀ ìbéèrè lọ́wọ́ èèyàn kẹ́ ẹ̀ ń bíra ti ẹ̀rí pípé ẹ̀ dídín ní ní ọlọ́run ẹ̀yin mọ̀lẹ́ká kí làwọn ẹrù yìí sẹ́ ẹ̀rí mi ni àwọn mọ̀lẹ́kọ́ mọ̀ ní wọn ò rí ọ gbogbo tọ́lọ́ ń se fi ń kọ́ alẹ́ kọ́ ni àwọn mọ̀lẹ́kọ́ tó pírísẹ́ntì ìwé yẹn fọ́lọ́ pé ó ní àtúbílẹ̀rẹ̀ àti ní sẹ́ẹ̀rẹ̀ rẹ̀ pé sẹ́ẹ̀rẹ̀ akọ́dà àtúbílẹ̀rẹ̀ àti rìkọ́ọ̀dù ẹ̀ lẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣò tí ọmọ tó ń fọ́ kẹfẹ̀rí lórí pé sọ nǹkan tó wọlé rẹ̀ orí kẹ̀kẹ́ sọ ṣé bọ́lá náà lò fún mi ní lánsà ṣé bọ́lá ó tún lòun lòun ọ̀fà hàn rẹ̀ lé náà ṣùgbọ́n àwọn mùnàfíkì kó lè bá a mọ̀ kí àwọn mùnàfíkì ó lè bá a pọ̀ torí pé ń sì bí ẹni pò ń tọ́ lọ́n láyé ó rò pò ń tọ́ lọ́n ọlọ́run náà wà ní ẹ̀mọ́ wọ̀rí kí àrò tún lè bá a pọ̀ pé ọlọ́run mo kírun ẹ̀ ń bí ó lè rè nù sàárẹ̀ ọ̀dáàn mi tí o ti rí nísìtọ́ wà bẹ́ẹ̀ tí wọn ọba ẹni bí ó lè rè ó lè rí bílọ láríkà mọ́ tí wọn ọba ẹni bí ó lè rè ó lè rí bílọ. Kámábìnà nẹ́tíwọ̀kì ń bó ṣe rí lálẹ́ náà so àwọn èèyàn rò tọrọ ńlẹ wọn ò sì ní tẹlé ní tí a tó fi ń kún gan mọ ìkùwà ánúkà àwọn wo lọ ń bá ṣe láyé kò sínú àdìsí nítorí àwọn àdìsí ládàkọ níbo lẹ ti rí mọ ìkùwà ánúkà bí díẹ sá máa ń jẹ ẹfọ lórí mọ ìkùwà ánúkà àwọn wo lọ ń bá ṣe tó ń ti bí à ń ṣàlàyé ọrọ sọrọ kìnìún lè lè ṣe bí àyè láà ń kà jáde ẹ kàn bọ́ ta àwọn ẹni ọlọ́run àwọn kì o tún kú o tíra pọ o so àfa wa béèrè pé ṣé àwa tá a dọmọlẹ́yìn ànábì nìkan ni wọn ò bi léèrè béèrè inú sáré ni àbí wọn ò bi àwọn ọmọlẹ́yìn ànábì musa ibi tá à ń bọ̀ gangan nu àwọn àfa ní tẹ́wá tó lọ wọnú kìtàbù rohu ibnu qayyim ọ̀dà bẹ́ẹ̀ ṣùgbọ́n tá a fẹ́ lò ní pé àwọn àfa ní ẹjẹ́ ká sọ fún yín o àwọn ọmọlẹ́yìn ànábì nìkan wọn ò tún bi léèrè wọn ò ní bi àwọn ọmọlẹ́yìn ànábì tó ti lọ nínú sàárè pèmọ̀ rọ́bùkà wà máa dínú ká wà máa hádà rọ́jùlù lẹ́dí ìbú ìsàfihàn wọn ò ní bí ẹlẹ́rìí wọn ní kí ló dé wọn nítorí pé àwọn ànábì tó ti lọ bí wọn bá ti ṣàṣìṣe báyìí lọ́lọ́run fi ìyá jẹ wọn wọn pa wọn rẹ yóò sì gbẹ́lómi dìde ó ti káńsọ àwọn eléyìí ọ̀run ṣùgbọ́n ànábì nìkan ló kù tí wọn ò parẹ́ yóò sì wà tí ó fi dìgbà
o ni kana inu hadis anabi si so anabi ni pe awon aliuma yi eyin aliuma mi eyin olohun fe fi sare dewo ko so pe ta won yo ku oja azabu li kobul iyanu sare ati ikenu sare sugbon ibere won o si nbe tori won ni mo obere pe iru anabi wo ni aranse okunrin ta gbedide nu yin bo si wa nu hadis ina o fi pa anabi nikan ni tori anabi no won wa ni bi ohun lere tori won to le ma bi lere pe so gbara re gbo ina fi anabi nikan ni ayo le ko de en to ku se idi won bi lere tanze awon to ku se idi awon to se kini kan awon to se gba awon to sa ni nte kanu ti oto ni nte nso eri ta won afa mu wa nu pe hadis to wa ni pe eyin aliuma yi won ode yin wo ninu sare aliuma won lo si so awon anabi yoku won tin pa won repele se won awon omo leyin won olohun o kle awon yo gbelomi wa in to ku ni pe so se daada ma je ke sare ayatu bari zakhia o sa buru ma ji ya re lo sugbon awon tanabi awon munafiki se pe o ti pin leta munafiki wa won ani kilo ni to fi je pe munafiki olohun bi lere tori ba won yan gba islam oju aye lodo anabi to ni pe ah omo le dogun ko di pe won le ma pa wa e sa je so pa na gba ka si ma da sa furu eni yo wu le gba idi te ni fi ka gbogbo awon munafiki nu awon sabe kun sabe nu e to ma definition sabe olodo ni yin te ni munafiki wa nu sabe so mo tuma sabe ni en to ra anabi soju to gbagbo owo pe en ti o gbagbo yen munafiki o gba anabi gboro olodun fi lu won o fi tele enu na ti an ba gba anabi gbo won di sabe ai gbagbo re won ba lo gba lase ni won o si nu sabe olodo ni yin sabe mo dupe o so oro wa po oro po oro po oro po sugbon tori asiko wa so ti ye ba e je pin ni number ti a pe direct call e ba fe pe kilo 090 83 63 1994 so oni number ti direct call oni o na direct call una le ko si ba eleyan la le pese so ti whatsapp oni number to wa ni okay whatsapp lo wa le ke in ti mo pin ni so laarin bi iseju melo kan laarin bi iseju melo kan a fi gba call network yo de ka get ara wa lo titi jujuju sugbon ta won afa ti an so nu kora to fi lori awon omo were na mo ngbo se ve bere ni soro ma na àwọn ibi tí ọ̀rọ̀ àwọn olóṣù bí àtúntà ẹgbẹ́ ń lọ nígbàtí a bá ń sọ̀rọ̀ nípa ọlọ́dàrí tí òòrùn flag. mọ̀ ń gbọ́ yín bèrè tó ráwọn èèyàn pọ̀ ni o. ọlọ́dàrí tí òòrùn bẹ ní gbàtí bèrè flag báwọn èèyàn wá ń dà sí ìṣúná kí lọ́lẹ́ pààyàn bẹ̀ lọ́nà kúgbẹ̀ẹ́ kó ṣàníwá irú nígbà oya o na lati New York hello o ti call bi kola ki o sanu en kokan wa na ta ba re n to fe bere laarin seju melo ti o ku bi idni lahi alwali li kohar a jẹ́ kí lórí whatsapp yìí padà so ọrọ̀ ẹ̀sìn kò dìjà ẹ máa hàn pé òwò mẹ́rin wá èèyàn sọ̀rọ̀ bí a ti sọ̀rọ̀ yẹn wọn ò mẹ́rin kankan wá
nkan ni to ba ti se sufi mo le bi o le re bere so eh o le bi o le re bere ki le ri an baba so pe aba kan ru pe yun ko lesin won o meri wa e to tun fe defend the rock o na to ba ta en wa nu kitaba ti na agbada wa ye ni o wa se bi chief justice iwo ni an wa daja agbada wa ye kaka olo ni amaya sali na mukhtalifin se ru benan so aya go ri tu aya to tu wallahi o ri tu e jo lo ke o yanju e wa ke o suna eh e kan dal eru lasan kono bali kola kusa ni ko kan wa so bi network yi se ri ni ale ko si no barnami ju wa pe a jade lale sugba kaliba fi clear re mi pe akida al sunna wal jamaa tawa afare ti won gbe kale fun wa o ni pe won bere bere lo weyan ninu sare o mi ni pe eniyan je niya kodi aimaye ma a para debe lo loro iya iya nu sare awon nkan ti o la wa kun bi iya sare kini nkan ti o tun ma boku sawon emi se ni oku a ma rira won gbogbo la fa isara inu ti a pelu eri inu sunna alkitabu wa sunna sawon emi yen tem ba ku lara nbo ni lo anabi to n lo nsin oku so ti be ti nsin oku ti o ma so yi pe oya e ma toro alekun ke fun ba e ma toro ko lohun o fi lele won ti n bi lere awon tan bi lo si sabe ni o se won se bi awon se wi to ba ni won ni bere bere abe radisi awon tan bi lo si sabe ni o ta fun pe iya sare to nbe ikere nbe sugbo wo bere ngan la san pe oya e bi lere bere ta lo lohun re ta ni kini kere en ti won o ba bi lere keferi ni se an ko fun ayin le pora yin keferi bayi conclusion te minu fun ayin le pora yin keferi pele ri si ni afa to se ti ani in lo so ara mi suro o lo so ti ara mo si ka jade kisi le ri ti so won meri nu qur'ani wa won meri nu hadisi wa lo ba tan ki le wi na mo gbo yin o pa re se o mo pa re na ki le wi e so ro yin gbo yin dada ki le ni ki ni o sele se o yin no sare mo ti gbo yin se tete ok na o ti ye ibere meji ni won bere ki la won kan to le biya fun muslimi ninu sare to da wa lara bi ni won dan wo junu sare obirin to ba wa saaju oko re ku ki la won kan to le sele si in to je bere bere ta bere ni pe awon afa won ma n kode awon eyan bi ni pe to bi n ba ku won te ma ti fe bi ere bere won ni yo ni e ma tu wo eleru ede ira ni o eleru wo won bi ere n to gbe laye e se direct kini je pe eleru eru ko iyan je border won ma tu wo se border gan se ma da yan do de pe en to le iwo ko lo gbe ru ko ja ni won da do ki wa ni nkan ti ma n fa iya sare fun yan afa yi oka ti ma n fa iya sare fun yan oka e je ngu mo be opo o mo ti fi se wa si ri o so gbogbo nti afa ika lawon nta are ri re pe o le fa iya sare fomo niyan gbogbo e je 22 lawon okufa to le fa ti asare ki wa lawon nkan to le layan ko nu ya sare afa ina to ka po on lo bi wa e mokala oni boya ki sare ka 22 line ma salaye oro yi pe nkan bayi ke ka mo ma disi wa lori re ko le ba ja nfa ni fun wa ninu nta afa ika nto to wa nbi ni ma ka jade
imi nbẹ tọgbọ tẹmọ bi sinin naa alifa akọkọ aṣiriku bila walikufuru bi kenyo sẹbọ pẹlu lọ ko sogun ko sinbẹrẹ kọ yẹsẹ wo so ti gbọ. Tó àti inú sáré kámọ bínú àmà níjẹ bẹ́ẹ̀ lálẹ́ náà ni aṣiriku bila tó má yẹsẹ wo má tẹyẹrin nàmbà wánu ẹlẹ́ẹ̀kejì níbẹ̀ anifak ìwà ojú èjì agabangebe káwọn mi tẹyà ń lọ ọba fìsọdọ àwọn oníkiri díẹ ọdọ fìsọdọ alùsù náà díẹ ọjọ sọbítọ ń lọ anifak nifaku tani mọ kí o tó máa dìfẹ́ndì àwọn abẹ́ẹ̀lẹ́ bọ kọ́ máa dìfẹ́ndì gbogbo ẹ̀ kọ́ máa ní kíní kan atúnlẹ̀ṣe báyìí náà o lè fàyà sáré alikẹ́dìbù irọ́ kọ́ ẹ kó máa bá àfa di irọ́ tẹ́lómi tẹ́ bá lọ wo lẹ́tọ́ ẹlòmí wàlẹ́ ọ̀rọ̀ rẹ̀ máa para wọn rẹ ni tẹ́tì mọ̀gẹ́ bí títí wá sí lọ́yẹ̀ gbọ̀n irọ́ ní pa wàlẹ́ òdodo lè change òdodo lè change alikẹ́dìbù irọ́ ẹlẹ́ẹ̀kẹrin ó ní hajiru lè qur'an bada ta alumihi kéèyàn ojú qur'an ní ìlẹ́lẹ́yìn ìgbà tó ti mọ̀ ó gbé qur'an ní jùlẹ̀ ọ̀yàn qur'an lò dì ìtọ́wà náà rẹ ọ̀tẹ́lẹ́ ọ̀ọ̀ká mọ́ ọ̀yàn ló dì qur'an ò tó ṣàdúrà yẹrin lọ́kàn ọ̀jẹ́ pírí inú sáré wọn náà mi àti sọláàtì ní mọ̀túbà kọ́ máa sọ lásìkò oorun ẹ máa lọ lóde mólúdì kọ́ máa ṣàṣù kọ́ máa kàṣùn bá inú tọ́ lè fàyà sí gbogbo ẹ̀lọ́ lẹ́rìí o nọmba 6 akilu riba kéèyàn máa jẹ́ riba íńtírẹ́sì owó èlé inú tó lè fàyà sáré nu nọmba 7 azina agbèrè ọmọ ọlọ́mọ lílá kọ́ máa ṣe zina omi olóbìn fífún mọ́lẹ̀ inú tó lè fàyà sáré ni. Nọmba 8 adamu listibro imina libao kéèyàn mọ̀ farabalẹ̀ tọ́ dáadáa so kọ́ mọ̀ farabalẹ̀ tọ́ dáadáa kí tọ́ ọmọ ta sí ọ̀la tàbí ọ̀tọ̀tàn ò tí ì farabalẹ̀ ó gbé jù bẹ́ẹ̀ padà ẹlẹ́ẹ̀kẹsàn-án alimashiu bayana nasi bin namima gbọ́ yìí sọ yìí òfófó sọ gbọ́ kílága ṣe ẹ̀ńkẹ́ olùfà gbogbo ẹ̀rọ lẹ́rìí inú o ẹlẹ́ẹ̀kẹwàá aligiba ọrọ̀ ẹ̀yìn a máa fàyà sáré fúnyà ẹlẹ́ẹ̀kọkànlá jẹ́rùrù ní isar fúyàlà kí sọ̀kòtò yẹn máa kọjá kókó sẹ́ẹ̀ ní ti fáàrí ó lè fà á. Nọmba 12 ìdá ìnásí bí lisa kọ́ ọmọ afẹnubá yí àwọn èèyàn jẹ́ kọjá pé wọ́n ti mọ̀ pé tó ọba gbọ́n àwọn pọ̀ lọ́rọ̀ orí ìwúlò àwọn ọba bẹ́ẹ̀ kó o ti fẹnubá yí wọn jẹ́ kíta ni o sì bàjẹ́ ẹ sọ́ra. Nọmba 13 hapsule àyàwá ni wàtà àdìbìhì kọ́ ọ dẹran kó mọ́lẹ̀ kó o fi àjẹ́ kọ́ ọmọ fún lóúnjẹ yọ fàyà sáré fún wọn náà. Nọmba 14 àdá inú gbèsè kọ́ ọjà gbèsè kọ́ ọmọ sọ́tọ̀ òbí kú o ò ní rí kẹnu sáré o. Nọmba 15 kéèyàn òjì nǹkan ogun a máa fàyà sáré. Nọmba 16 àlè ìrọ́dù àdìkìlélà kéèyàn ogun rí kò ń bí ìrántí ọlọ́run. Nọmba 17 àníyá tó alẹ́lìmọ́ yìí kéèyàn máa sokun tí ọmọ gbára ẹ̀ lórí báyìí níbi òkú ayé òun ti ta óó kí ni kankan a máa fàyà sáré. Àlè ìfọ́rù fi ramadan ní ngọ́ èrè ọ́dúnrín. Nọmba 18 kọ́ ọmọ máa jáwé ní ramadan láì jẹ́ pé ẹni islamu ní ọjà rọ́dí ọ̀nà sáré. Ẹni tí ó fọmọ rẹ̀ lọ́yàn tó ti báyìí láì ṣe pé ìsìláàmù náà tọ́mọ̀ mọ̀ tọkọ ọyàn fọmọ rẹ̀ láì fún ẹ sọ pé yàsáré ń dúró dè so ti gbọ́. Nọmba 20 lewat homosexual ìyàsáré ni o. Nọmba 21 asẹ́ríkọ̀ kéèyàn máa jalè ìyàsáré ni o. Nọmba 22 amúrù nọ́ọ̀sì bìlìbìrì wà ní síyáni nọ́ọ̀sì kọ́ ọmọ àpamọ́ láì sọ dáadáa. O ní ọkà ìpè ọmọ nípa ìyá sáré kí wá ni àwọn àsíbà tí yóò la àwọn okùnfà tí ò ní jẹ́ kí yóò jíyà sáré. Nọmba 1 alìmọ́nù wàtẹ́kọ̀wọ́ wàlẹ̀ àmọ́ sọ́ọ̀lẹ̀ ìgbàgbọ́ náà ọlọ́run tó yẹ koro láìlẹ́bọ́nú láìsìngbẹ́rẹ́ láìwàgbò kègbò àlewà àlelàgbò àlelàgbọ́mú fún ìwòsàn ara ṣùgbọ́n àwọn nǹkan tó jẹ́ pé ọlọ́run nìkan la kó síwájú káyọ́ ọmọ rí ọmú gbẹ́rẹ́ arọ́ bí nkankan ọgbọ́dọ̀ ní imọ́ ní tòye koro pé ẹnì kò lè fàdáwó ká àfọlọ́n ẹnì kò lè ní káyè rí ọ̀dà àfọlọ́n. Nọmba 2 àṣehádátù fi ṣẹ̀bi ìlìlá kéèyàn òkú sójú ogun tọ́lọ́n. Nọmba 3 àlìsítíkọ́ máa látọ̀ àti là kó o dó tọ́ lórí títẹ̀lé tọ́lọ́n má jẹ́ kí ìròyìn ní ayé gbé ọkùn bẹ́ẹ̀ wọ́n ti fowó bayé àfáà mi jẹ́ kò lè jó sòótọ́ ọ̀rọ̀ mọ́. Nọmba
4. Eni to ba kuku se idi ti esoju ogun lo kusi. En ba ku oju ogun o jere ayeraye awon ku se idi wa po bi obin ti nro bi loto jade laye gbogbo eyan laboyin pata olodun je esoro yo talafia. Eni to ti nbe lohun omo olodun ba ni pin lohun alalubarika. Eni ti en pa lori dukia re ti en fe gbe dukia re to to ni won o le ri gbe ti en si pa sehidi ni eni awon ku gbona ba iku shuada niyan gbogbo awon eleyun na to ba je mummi ni olohun o la ku bi yasare latara to seun n to sele si eni to ku soju ona to lohun ki se ko loju ogun o bi akoma nke o asewasi ni to oro ti se pe nitori pe n wa kawun yo ma dari wa sodo re to lohun lo fe ko ga bakan na ki yo ma ka sotu mulik la la le lojojuma ki o ma ka sotu mulik ya o ma la yan kun bi yasare bakan na ke yo jina si gbogbo awon okun fa n to le faya sare fun yan bi an se sina an gba sa gbere an gbowo ele gbogbo awon nkan yin e jina si e wo lecho wo ele ti mo si lana abijeta so kalu ku bere si ni pe gbogbo n ta ba le bi jina si tori yo faya sare fun yan ninu atawba to sodiko inda limout ken yo tuba to to nigba to ba fe ku so kokori bakan na en to ba ku lorujo lorujo jima ni ruale alamisi ka so ko ni to se ruale oni en ba le sa ro to je mummi ni okure iya sare oni se tabi o ba ku ni jo jima gangan losan jima la ba ro jima eleke wa oni kiyan ma sadua koda o wa ni bi adua ta na bi man se lori irun so ti ye bayi eleko kan la oni kiyan o mu mi zemzem kiyan o mu mi zemzem laniyan pe ife kolohun o fi yasare je mi tori hadisi mo so fun so kiyan o mu mi zemzem laniyan pe iwo olohun to ba dali kama maje atimba ku maje ki yasare oje mi tora na bi ni ma uzemzem lima shuribala se pa an sonjo sunday chance fi ki lowo ba se le jo arafa wala to sala ye jo sunday a ti soro mi zemzem lo so o le mi zemzem ko wo lo timba ah en to lo ma ko mo opportunity to lo se fun gugu awon e mo yen la so an bi oro makata wa ni bi oro aji ni jo sunday un a fo so kam mi se gbe ko won lo ani tin ba wo sare ma je ya sare oje mi laniyan re pelu ogo to lo yan la kun bi ya sare so ile je soki tori network yin di wa lowo gan awo se le ko atu se le ko apu wo wa lale bi ni lale wa ni ko ha o ba ma lo 20 minutes won le ko a se le ko lale gbo awon le ko ti won lo ri platform ko ma pa se online ile ko tori ke o kike a fe ko wa bi en se peja ni wa si bayi eyan fun yan le jaje ni en to ko yan bi en se peja lo so le fun yan ke yin te si belong ile ke ma dupe lo lo pe e ti belong ile ke osuna se ri bori awon bidia se ku bayi se ri pe won le ri se ri pe bidia ni ma fo yan nu ni ki de ko na ma ke o sugba bidia lo je won ma si nkan tu ati esin mi ti en gba ti esin islam o wo en ti ti gba na ki so ki so wa nabi so ko na ba ni ko la ko sa ni ko kan wa to ba to di role thursday la go merin abo am ba oro yanrin lo part 2 so inshallah ko lon ko sa nu wa kamra kamra ka se si dada kamra ka se si dada kitan la mato de me kamra ka se si dada belon olon afi ijo kan so re belon afi ijo kan so re afi bi o mo je ka je ya sare o gbo bi ti wu apata olon mo je je ya sare o e ni e je a fi yan lo kan balẹ ko si wa
to ba lo di wa la nko aten to ni kapaya ajo na ti ori re ba pe to ba fe bo sowo ya olohun wo na wo enikan ko ke ma wo ri to ba ti nkan be won ni bi olere enikan ni a mura to won bi olere o wa de be ka so yi po ba ti wa de be won wa bi olere mi so sori re o wa de be won ani won bi olere a ka so ka be le je san kan ni ko ne tu ma ra di di